ẹ̀yìn mi. ẹ̀yìn mi lélẹ́yìn. èmi lẹ́yìn kí n dọ́lẹ̀ pé kí lọ wá sí. sọ́ọ̀sì èrè. ẹ̀yin tí a bá ní kí wọ́n mú níbí. tọ́ni kí èmi wá mú àbí tí wọ́n wá mú. ta ló ní wọ́n mẹ́yìn. sọ́ọ̀sì èrè. lẹ́yìn èmi tí a bá ní wọ́n mú. kẹ́kọ̀ọ́ lè bẹ̀rẹ̀ dà lára rẹ. kẹ́kọ̀ọ́ lè bẹ̀rẹ̀ lẹ́yìn. sọ́ọ̀sì èrè. ẹ̀yìn mi ní. lẹ́yìn mi. olórí ibú ni ó. alágbàtọ́ ti kó bá mi ó ti bá tèmi. ayé ti bàjẹ́ o. ojú àjẹ mi jẹ́. ayé bàjẹ́. ó padà ní lówó mọ́ báyìí. ṣé pè ní padà lówó mọ́. ṣé pè ní lówó mọ́ báyìí. yé ayé mi. Èdùmàrè mo bẹ̀bẹ̀ o fi mí dára nílé o.